A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí wọ́n fún wa ní oore ọ̀fẹ́ ní àkókò yìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ ọ̀rọ̀ rẹ̀ tí a rí gbà ní àṣálẹ́ yìí. Mo sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìdílé kọ̀ọ̀kan níbi tí ẹ ti ń gbọ́ mi àti ibi tí ẹ ti máa ní àǹfààní àti máa gbọ́ mi lẹ́yìn tí mo bá parí ọ̀rọ̀ mi yìí. A dúpẹ́ oore ọ̀fẹ́ ní gbogbo ìgbà. Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì, Ọlọ́run yóò túbọ̀ máa fún wa ní oore ọ̀fẹ́ síwájú àti sí iwájú sí i ní orúkọ Jésù Kristi. Èyí ni ọ̀rọ̀ Ọlọ́run tí yóò máa dé sí etí ìgbọ́-yín fún ìwọ̀nba ìṣẹ́jú díẹ̀. Mo sì fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ wá pé ẹ jẹ́ ká gbọ́ láti ìbẹ̀rẹ̀ ká sì gbọ́ dé ìparí ká lè mọ ohun tí Ọlọ́run ní fún wa. Ṣùgbọ́n síwájú ohun gbogbo ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣeun torí tí àánú yín dúró láéláé. A dúpẹ́ oore ọ̀fẹ́ ìgbà gbogbo tá à ń rí gbà láti wá sí ojú ìwòran àti etígbọ́ àwọn ènìyàn rẹ Ọlọ́run alààyè. Olúwa gba ọpẹ́ wa. À ń lọ sínú ọ̀rọ̀ yín. Ọlọ́run, ọ̀rọ̀ náà ẹ yẹ wá gba ẹnu wa sọ kó ṣe iṣẹ́ ìtúsílẹ̀. Ayérayé, lórúkọ Jésù Kristi Násárẹ́tì, ọ̀rọ̀ yìí kó má dá wa lẹ́bi ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mo dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí i pé gbogbo bí a ṣe ń wá sí ojú ìwòran yín ni ẹ ń fi ìfẹ́ hàn sí wa. Kì í ṣe àwa lẹ ń fi ìfẹ́ hàn sí bí kò ṣe ọ̀rọ̀ Ọlọ́run àti òdodo rẹ̀ àti òtítọ́ rẹ̀ tí ó ń jáde láti ọ̀dọ̀ wa wá sí ẹ̀yin ọmọ Ọlọ́run gbogbo ní orúkọ Jésù Kristi. Ọlọ́run yóò túbọ̀ máa nífẹ̀ẹ́ ẹ̀yin náà. A ò gbé ètò ọ̀rọ̀ Ọlọ́run yìí kalẹ̀ nítorí ara wa. A ò gbé ètò ọ̀rọ̀ Ọlọ́run yìí kalẹ̀ láti jẹ́ ká di mímọ̀ fáráyé. Kì í ṣe nípa ìṣògo wa. Paul ní ọ̀nà ìṣògo àdà. Ọ̀nà ìṣògo àdà ó ní a ti mú kúrò nípa òfin wo tí ṣe bí kì í ṣe bẹ́ẹ̀. Kò sí ohun ìṣògo kankan tí ẹnì kankan ní. Ṣùgbọ́n a jẹ́ alábàáṣiṣẹ́pọ̀ nínú oore ọ̀fẹ́ tí Ọlọ́run fún wa láti mú òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí ṣe ìgbàlà rẹ̀ wá sí etígbọ̀ aráyé kí aráyé kó lè ronú pìwàdà. Torí ìfẹ́ Ọlọ́run ni pé kí ènìyàn kó má ṣègbé. Torí náà ló ṣe rán Jésù Kristi wá sáyé. Èmi àti ìwọ, Ọlọ́run ò fẹ́ ká ṣègbé. Ó ló ṣe ètò ọ̀nà àbáyọ ìgbàlà kan ṣoṣo èyí tó fi ẹ̀jẹ̀ Jésù Kristi ṣe ìpìlẹ̀ àti ètùtù àti ìparí rẹ̀. A ti ṣiṣẹ́ ìgbàlà wa pé a ti parí iṣẹ́ ìgbàlà wa sínú Jésù Kristi. Ètùtù fún ẹ̀ṣẹ̀ mìíràn kò sí mọ́. Ọ̀nà àbáyọ fún ìdáǹdè, ìdáríjì àti ìtúsílẹ̀ ò sí mọ́ bí kò ṣe ní orúkọ Jésù Kristi. Torí náà la ṣe sọ pé a ti gbé Jésù kọ́gi pé ẹni tó bá wò yóò yè. Tá bá sọ pé ẹni tó bá wò yóò yè, kì í ṣe pé ó sick, ara ẹ̀ wá yá, ìyè yẹn kọ́ là ń sọ. Ẹnikẹ́ni tó bá wo Jésù ó lè kúkú ara láyé. Ẹnikẹ́ni tó bá wo Jésù ó lè má gbégbé ayé olówó, ó lè má gbégbé ayé ọlọ́lá, ṣùgbọ́n yóò yè ní ìjọba ọ̀run, ní ìjọba àti Ọlọ́run. Yóò yè ní paradísè, yóò sì jogún ìyè àìnípẹ̀kun. Ìyè tí Jésù Kristi ń sọ lílé yìí, mo gbàdúrà pé ní orúkọ Jésù Kristi yóò yè gbogbo wa. Mò ń kà nínú ìwé Róòmù orí ìkẹtàlá, máa ka ẹsẹ̀ ìkejìléníogún àti ìkẹtàléníogún. That is Romans chapter 13 verses 22 and 23. Gbogbo ènìyàn ló ṣáà ti ṣẹ̀ tí wọ́n sì kùnà ògo Ọlọ́run. Verse 23 sọ pé verse 22 ni mo ló ti yẹ kí n bẹ̀rẹ̀. Verse 23 ni mo kà yẹn, jẹ́ n ka 22. Àní òdodo Ọlọ́run nípa ìgbàgbọ́ nínú Kristi Jésù sí gbogbo ènìyàn àti lára gbogbo àwọn tí ó gbàgbọ́, nítorí tí kò sí ìyàtọ̀. Ibi tí mo fẹ́ mú lò gangan ni verse 23 yẹn. Ó ní gbogbo ènìyàn ló ṣáà ti ṣẹ̀ tí wọ́n sì ti kùnà ògo Ọlọ́run. Arákùnrin àti arábìnrin, ohun tí Ọlọ́run fi sí ọkàn mi láti fi bá ẹ̀yin ọmọ Ọlọ́run sọ̀rọ̀ ní àkókò yìí ni, ṣé o ò tí ì já Ọlọ́run kulẹ̀? Have you not failed God? Have you not disappointed God? Ṣé o ò tí ì já Ọlọ́run kulẹ̀? Ṣé o ò tí ì bà Ọlọ́run nínú jẹ́? Ní òtítọ́ ẹlẹ́ran ara ni wá. Ní tòótọ́ ènìyàn ni wá tá a bí nínú obìnrin tá a fi erùpẹ̀ ṣe ìṣẹ̀dá rẹ̀ ni. Ènìyàn lè ṣẹ̀, ènìyàn lè kùnà. Torí náà ni Bíbélì sọ pé bí àwa bá tilẹ̀ dá ẹ̀ṣẹ̀ kan, àwa ní alágbàwé kan ní ọ̀dọ̀ Baba tí ń bẹ̀bẹ̀ fún wa, èyí tí ṣe Jésù Kristi. Ṣùgbọ́n tó wà ńbẹ̀ ni pé
tí ènìyàn bá dẹ́ṣẹ̀, tí ènìyàn bá kùnà, tí ènìyàn bá já Ọlọ́run kulẹ̀, tí ènìyàn bá ṣe tí ò mú inú Ọlọ́run dùn, èyí ò sọ pé Ọlọ́run ò ní gbọ́ àdúrà rẹ mọ́ tó bá wá bá Ọlọ́run fún pé kó ronúpìwàdà. Ohun tí Ọlọ́run fẹ́ kó ṣẹlẹ̀ sí ènìyàn ni pé bí ènìyàn bá tilẹ̀ kọsẹ̀, kó wo ẹ̀yìn, kí ló mú mi kọsẹ̀? Kó ronúpìwàdà, kó jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀, kó ṣe àtúnṣe, kó tún mú kí àárín òun àti Ọlọ́run kó tó gún padà, kí ó sì máa bá ìrìn àjò ìgbàgbọ́ rẹ̀ lọ. Ṣùgbọ́n ní àkótán, láti ilẹ̀ wá rí pé ènìyàn ti dalẹ̀ Ọlọ́run, láti ilẹ̀ wá ènìyàn ti já Ọlọ́run kulẹ̀, láti ilẹ̀ wá èèyàn ti mú Ọlọ́run bínú. Torí náà ni Bíbélì ṣe sọ nínú ìwé Genesis, ó nínú Ọlọ́run bàjẹ́ nítorí pé ó kábàámọ̀ pé òun dá ènìyàn. Nígbà tí ènìyàn já Ọlọ́run kulẹ̀ nìyí, nígbà tí ènìyàn mú inú Ọlọ́run bàjẹ́ rèé, tí ojú Ọlọ́run tó wo ẹ̀ṣẹ̀ aráyé, tí Ọlọ́run sì gbé ojú rẹ̀ kúrò. Torí náà arákùnrin àti arábìnrin, ẹlẹ́ran ara ni wá, ènìyàn ni wá. Ohun tí mo fẹ́ mú jáde ń bí lélẹ́yìí, nígbà tó o ti gbàgbọ́, nígbà tó o ti jẹ́wọ́ Kristi ní Olúwa àti Olùgbàlà, nígbà tó o ti ń fi ìgbàgbọ́ àti ẹ̀mí mímọ́ bá Ọlọ́run rìn, tí Ọlọ́run tiẹ̀ tún gbéṣẹ́ lé ọ lọ́wọ́, tó o ti ń gbègbè ayé ìwà mímọ́, ìwọ tó ti wá ń sáré ìje dáradára tẹ́lẹ̀ rí, kí ló wá fà ọ́ sẹ́yìn? Ìwọ tó o ti ń sáré ìje dáradára tẹ́lẹ̀ rí, ìwọ tí àárín ìwọ àti Ọlọ́run tó ti gún régé tẹ́lẹ̀, kí ló wá mú kí àárín ìwọ àti Ọlọ́run kó má gún régé mọ́? Kí lo tọwọ́ bọ̀? Kí lo tojú bọ̀? Kí lo tara bọ̀? Ìgbà míì a kì ń wo eré ìje tá ń sá, àwọn nǹkan àyíká tó lè mú wa kùnà ilé ológo, òun ni a máa ń wò. Yóò sì dùn Ọlọ́run gidigidi tí orúkọ ènìyàn bá ti wà nínú ìwé ìyè, tí a tún wá pa orúkọ náà rẹ́. Má jẹ́ kí n tàn án, nítorí pé a ti kọ orúkọ rẹ sínú ìwé ìyè, ìyẹn ò sọ pé a lè parẹ́. Má jẹ́ kí wọ́n tàn ọ́ pé tó bá ti ní ìgbàlà, ó ti ní ìgbàlà náà láéláé nìyẹn. Torí pé o ní ìgbàlà, ó sọ pé kó o mọ wà nínú àgbèrè. Torí pé o ti ní ìgbàlà, o ti jẹ́wọ́ Jésù Kristi ní Olúwa, kọ́là ti wà lọ́rùn rẹ bíi pásítọ̀, o ti di evangelist, o ti di tọ̀hún, tàbí o ti ẹ̀ jẹ́ ọmọ ìjọ tó fọkànsìn. Torí pé a ti kọ orúkọ rẹ sínú ìwé ìyè. Torí pé o ti ní ìdánilójú ìjọba ọ̀run lẹ́yìn ayé yìí, tàbí o ní ìdánilójú pé tí Jésù bá yọ ní àwọsánmọ̀, ó bá jọba. Èyí ò sọ pé o ti bọ́ lọ́wọ́ ìdánwò èṣù. Èyí ò sọ pé o ti bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Torí pé Bíbélì sọ pé ẹnikẹ́ni tó bá rò pé òun dúró, ó ní kó ṣọ́ra kó má bàa ṣubú. Má tan ara rẹ kó o sọ pé ẹni tó bá wà nínú Kristi ti di ẹ̀dá tuntun. Torí pé o di ẹ̀dá tuntun, ìyẹn wà sọ pé èṣù ò lè pa rẹ. Torí níjọ́ tó o bá ti sọ pé o fi ayé rẹ fún Jésù Kristi, tó o jẹ́ ọmọ Ọlọ́run, níjọ́ náà ni Sátánì ti gbé ogun òkùnkùn dìde pé kó o má ṣàṣeyọrí. Torí náà, nítorí pé orúkọ rẹ ti wà nínú ìwé ìyè, ìyẹn ò sọ pé a ò lè parẹ́. Nítorí pé tí ènìyàn bá já Ọlọ́run kulẹ̀, tí ènìyàn bá dẹ́ṣẹ̀, tó sì jókòó sínú ẹ̀ṣẹ̀ náà, tí iye ẹ̀ ò ṣí pé inú ẹ̀ṣẹ̀ ni mo wà yìí, tí iye rẹ̀ ò ṣí, ẹ rí, ọmọ onínàkúnà ó gbà pé òun ti dẹ́ṣẹ̀. Ó ní èmi ti ṣẹ̀ sí ọ, mo sì ti ṣẹ̀ sí ọ̀run. Ó ní èmi ò yẹ lẹ́ni tí ẹ bá pè ní ọmọ yín mọ́. Ṣùgbọ́n nítorí pé ó ronúpìwàdà ni, ó sì wálé. N tó léwu jù ni fún onígbàgbọ́ láti kọsẹ̀. Kì í ṣe pé ò lè kọsẹ̀, torí pé ẹlẹ́ran ara ni ọ́. Kì í ṣe pé ènìyàn ò lè ṣubú. Kì í ṣe pé ènìyàn ò lè sunrun ẹ̀mí. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n tírú nǹkan báyìí bá ṣẹlẹ̀, kí ló yẹ kó o ṣe? You have disappointed God already. Yes, you have failed God already. Then the next thing is you don't need to condemn yourself. Yes, you are human, fine, you are flesh. It can happen, it do happen. But what I'm saying is this: if you have failed God, if you have stumbled, if you have fell into any sin, God will not condemn you totally because of that. He will be waiting for you to come and tell him that you are sorry. He will be waiting for you to come to him and confess your sin to him, and is righteous enough. God is faithful enough to accommodate you, to encompass you back into his into his glory. He's ready to make you
his son again. He's ready to make you his daughter again. And that is why you don't need to condemn yourself. People can condemn you. Fine, you don't have to look at that. What you need to do is immediately you know that you have sinned against God. Immediately you discover that you have failed God, that you have disappointed God. Let me tell you, go back to God, not man. Forget about what man will say. Forget about what they are saying about your sin, about whatever atrocity that you have committed. You just go back to God. Have you not failed God in your Christian journey? Ṣé o ò tí ì já Ọlọ́run kulẹ̀ nínú eré ìje ìgbàgbọ́ tó ń sá? Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni àkókò rẹ̀ láti yẹ ara rẹ wò. Kó o yẹ ara rẹ wò pé àkọ́kọ́, ṣé ọmọ Ọlọ́run sì ni mí? Ẹlẹ́ẹ̀kejì, ǹjẹ́ orúkọ mi sì wà nínú ìwé ìyè? Onígbàgbọ́ tó bá ń sùn, tó bá ń jí lójoojúmọ́, tó sì mọ̀ pé òun bá Ọlọ́run rìn, tó bá ṣe ń jí láràárọ̀ ó yẹ kó máa bèrè pé ṣé ọmọ Ọlọ́run sì ni mí ṣá? You need to self-appraise yourself. You need to personal audit yourself in this pilgrimage journey. The moment you sleep and wake up in the morning, the next thing is you ask yourself, am I still a child of God? The second question is my name still written in the book of life? Má sọ pé nítorí pé o ti gba ìgbàgbọ́, ó ti tán náà nìyẹn. Ìjọ́ tó o gba ìgbàgbọ́, the day you declared for Jesus, the day you surrendered your life to Jesus, that same day, Satan has planned your downfall. That is what you should know as a Christian. So, as you sleep and wake up every day, you should be thinking that, have I not failed God? Am I still in tune? Am I still in tandem with God? Nítorí yẹ kí onígbàgbọ́ kó máa rò léléyìí. Solomoni já Ọlọ́run kulẹ̀. Ẹ̀rí, Judasi já Ọlọ́run kulẹ̀. Samsoni já Ọlọ́run kulẹ̀. Ádámù bàbá ìgbàgbọ́ gan, bàbá wa àkọ́kọ́, ó já Ọlọ́run kulẹ̀. Pétérù, ó já Ọlọ́run kulẹ̀, ṣùgbọ́n ó tètè ronú, ó rí oore ọ̀fẹ́ gbà. Ìgbé ayé Pétérù ẹ̀kọ́ ló yẹ kó jẹ́ fún wa. Even though Jesus prophesied, had said it before that Peter was going to deny him, Peter said no. And that is what one thing we should think or know about. Ordinarily, nobody likes to commit sin. Ordinarily, you don't want to offend God. Yes, you don't want to fail God. You don't want to disappoint God. But because we are fighting these principalities that are in control of this world, and so they set a lot of stumbling blocks, a lot of stumbling stones, so that we can fall as children of God. Now, what did Peter do? Immediately Peter noted that he had sinned. Then he wept bitterly and he came back to God. That is the kind of lifestyle we should emulate. Ìgbà tí Judas ṣẹ̀, ayọ̀ ẹ̀mí ìrònúpìwàdà kúrò ní ọ̀dọ̀ rẹ̀. Sátánì di ọkàn rẹ̀. You see, as a Christian, if you fall into any sin, I'm not encouraging you to go and commit sin and later come back to confess. No, that's not what I'm saying. If you mistakenly, inadvertently, mark that word, inadvertently fall into any mistake, don't be like Judas. Just act like Peter. Come back to God. Weep bitterly. Go on your knees. Tell God that you are sorry and decide not to commit same mistake, same sin again. Torí náà arákùnrin àti arábìnrin, nínú ìgbàgbọ́ rẹ, nínú ìrìn àjò ìgbàgbọ́ rẹ, ṣé o tí ì já Ọlọ́run kulẹ̀? Nínú ìrìn àjò ìgbàgbọ́ rẹ, ṣé tí Jésù bá délé ní, ǹjẹ́ o ní ìdánilójú pé o bá lọ? Ṣé ìgbé ayé yìí, adùn ayé yìí, ìlàkọjá ìbànújẹ́ ayé yìí, ṣé kò tí ì mú ọ sọ pé o ò ní bá Ọlọ́run rìn mọ́? Ṣé kò tí ì mú ọ sẹ́ Ọlọ́run? Ṣé o ò tí ì dalẹ̀ Ọlọ́run? Yẹ ìgbàgbọ́ rẹ wò. Ṣé o ò tí ì bà Ọlọ́run nínú jẹ́? Ṣé ìgbé ayé rẹ kò tí ì mú ọ̀rọ̀ òdì bá orúkọ Ọlọ́run? Ṣé ìgbé ayé tó ń gbé kò tí ì ta ẹrẹ̀ àti àbùkù bá ọ̀rọ̀ Ọlọ́run? Arákùnrin àti arábìnrin, tòótọ́ wọ́n lè máa pè ẹ́ ní onígbàgbọ́, wọ́n lè máa rí bíbélì lọ́wọ́ ẹ, ó tiẹ̀ lè máa de kọ́là mọ́rùn bíi tàwa báyìí, ṣùgbọ́n tá à ń sọ ni pé ǹjẹ́ o ò tí ì já Ọlọ́run kulẹ̀?
nínú ìrìn àjò ìgbàgbọ́ rẹ. A ní àpẹẹrẹ nínú bíbélì tí wọ́n bá Ọlọ́run rìn tí wọ́n sì pé àwọn ní Énọ́kù, àwọn ní Ábúráhámù, àwọn àpọ́stélì gbogbo, àwọn wòlíì gbogbo, àwọn bíi Jeremáyà, pàápàá àwọn ọba wà nínú bíbélì tí wọ́n bá Ọlọ́run rìn tí Ọlọ́run sì bá rìn tí wọ́n sì ṣàṣeyọrí. Àwọn bíi Josiah wọ́n ṣàṣeyọrí. Bẹ́ẹ̀ ni abẹ́ẹ̀la ní àwọn onídàájọ́ náà nínú bíbélì tí wọ́n ṣàṣeyọrí tó jẹ́ pé wọ́n bá Ọlọ́run rìn. Ìrìn àjò tó ń bá Ọlọ́run rìn báyìí, ìrìn àjò sí ìlú ọ̀run rere ni, torí bó pẹ́ bóyá a ó jíyìn iṣẹ́ wa, a ó fọwọ́ okùn lélẹ̀. Ǹjẹ́ nínú ìrìn àjò wa nígbà tá a ṣì wà báyìí, ṣé a ò tí ì já Ọlọ́run kulẹ̀? Máa ronú ibikíbi tó bá ti já Ọlọ́run kulẹ̀, Ọlọ́run sì wà nínú oore ọ̀fẹ́ rẹ̀ báyìí. Ọ̀nà àtúnṣe sì wà níbikíbi tó bá ti já Ọlọ́run kulẹ̀. Padà lọ bá Ọlọ́run. Ṣé inú iṣẹ́ ìránṣẹ́ rẹ ló ti mú nǹkan míì mọ́ ni? Ó sì lè lọ bá Ọlọ́run. God will never condemn you. Bẹ́ẹ̀ ni, God can only reprimand you. Ọlọ́run kàn lè bá ọ wí, ṣùgbọ́n Ọlọ́run ò ní condemn ẹ pátápátá, torí pé ọkàn rẹ ni Ọlọ́run nílò. Your soul belongs to God, and your eternity, God will take care of it if you give him your eternity. Ayérayé rẹ ń bẹ lọ́wọ́ Ọlọ́run. Tó o bá lè fi lé Ọlọ́run lọ́wọ́, yẹ ọ̀nà rẹ wò. Ṣé tòótọ́ à ń pè ẹ́ lónígbàgbọ́? Ṣé onígbàgbọ́ tòótọ́ sì ni ẹ́? Ǹjẹ́ Ọlọ́run ó sì mọ̀ ọ́ bí àti iṣẹ́ tó ń ṣe fún arákùnrin àti arábìnrin? Àkókò rèé, torí bó o fẹ́ bó o kọ̀, ilẹ̀ aṣú níjọ́ kan tí ẹnu ó kọ jíjẹ, tí àtẹ́lẹsẹ̀ ó kọ ọ̀nà rírìn, tí ò ní lè gbé ọwọ́, tó ò ní lè gbé ẹsẹ̀. Kí ló dé tó ò ṣiṣẹ́ ìjọba ọ̀run sílẹ̀ báyìí? Kí ló dé tó ò fi ayé rẹ fún Kristi báyìí? Ó ní ẹnikẹ́ni tó bá fi ayé rẹ̀ fún ayé jíjẹ, ó ló kú nígbà tó wà láàyè. Ẹnikẹ́ni tó fi ara rẹ̀ fún ayé jíjẹ, ó kú nígbà tó wà láàyè. Kí ni ayé jíjẹ? Ò ń sùn jí nínú ẹ̀ṣẹ̀. O ò tiẹ̀ ronúpìwàdà pé ọ̀la lè má dé. O ò ronúpìwàdà pé ó dùn níwájú ìtẹ́ ní ọjọ́ kan, ó jíyìn iṣẹ́ rẹ̀. Arákùnrin àti arábìnrin, èyí ni ọ̀rọ̀ Ọlọ́run tí Ọlọ́run ní fún wa. Mo sì gbàgbọ́ pé Ọlọ́run yóò jẹ́ kí ó yé wa. Ẹ̀mí Mímọ́ yóò sì gba iṣẹ́ náà ṣe nínú ayé wa. Ẹ jẹ́ ká máa yẹ ọ̀nà wa wò ní gbogbo ìgbà. Bí a ṣe ń sùn, bí a ṣe ń jí, oore ọ̀fẹ́ la rí gbà láti tún ìgbé ayé wa ṣe, láti tún àárín àwa àti Ọlọ́run ṣe. Bí a ṣe ń sùn, bí a ṣe ń jí, oore ọ̀fẹ́ la ní láti padà wá sí ọ̀dọ̀ Ẹlẹ́dàá wa. Bí a ṣe ń sùn, bá a ṣe ń jí, oore ọ̀fẹ́ la ní ẹ̀rí láti bá Ọlọ́run làjà nígbà tá a sì wà láyé yìí. Ibikíbi tó bá ti ṣubú, ènìyàn lè máa wo bẹ̀, ìwọ má wo bẹ̀, ìwọ padà lọ bá Ọlọ́run. Ọlọ́run ṣetán láti dárí ẹ̀ṣẹ̀ wa jì, láti mú ká máa bá rìn bí a ṣe ti ń bá rìn tẹ́lẹ̀. Ìbéèrè mi ni pé ṣé o ò tí ì já Ọlọ́run kulẹ̀ nínú ìrìn àjò ìgbàgbọ́ rẹ? Torí Bíbélì sọ pé láti inú ayé yìí la ó ti ní ayọ̀ ìlú ọ̀run rere. The moment you have missed your way with God, the moment you have turned your back to your maker, the moment God has turned his back to you, at you, then there is no way again. No matter what you can have in this world, it will perish in this world. Gbogbo tó ní ayé ló fún ọ. O ò lè mú tó jẹ́ tayé lọ sọ́run. Ẹ jẹ́ ká wá èèyàn ká máa ronú. Gbogbo tó wù kó o ní, gbogbo tó wù kó o jẹ́, gbogbo tó wù kó wà ní ọwọ́ rẹ tó ti gbé ṣe, ilé ayé ló fún ọ. Bíbélì dẹ̀ sọ pé ohun ayé ó bá ayé kọjá. Bíbélì tiẹ̀ sọ ó ní ayé yìí ò ní sí mọ́, ó ní a ó ká kúrò. You see? Àti ọ̀run àtayé a ó ká kúrò. Bẹ́ẹ̀ ni, gbogbo tó ní ayé ló fún ọ. O ò sì lè mú tó jẹ́ tayé lọ sọ́run. Kí ló dé tó wá kúkú fi ayé rẹ fún Ọlọ́run gan nípasẹ̀ Jésù Kristi? Kó o sì máa bá Ọlọ́run rìn. Kó o sì máa gbàdúrà lójoojúmọ́ fún oore ọ̀fẹ́ láti bá Ọlọ́run rìn, láti gbégbé ayé ìwà mímọ́. Kó o máa gbàdúrà fún ìrànlọ́wọ́ ẹ̀mí mímọ́ láti gbégbé ayé ìwà tó borí ẹran ara. Kó o máa béèrè ìrànlọ́wọ́ àti àánú Ọlọ́run pẹ̀lú ìrànlọ́wọ́ àti agbára ẹ̀mí mímọ́ láti mú ọ rìn lójú ọ̀nà ìgbàgbọ́, ọ̀nà tóóró tí wàá fi délé. Tá a bá wá tilẹ̀ wá dẹ́ṣẹ̀ kan, even gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, Sátánì ń dọdẹ wa. Tá a bá tilẹ̀ wá dẹ́ṣẹ̀ kan, ẹ jẹ́ ká banújẹ́ fún ẹ̀ṣẹ̀ yẹn. Ẹ jẹ́ ká jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa fún Ọlọ́run. Tó bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ fún Ọlọ́run tán, tí àárín ìwọ àti Ọlọ́run gún, lọ bá àwọn bàbá nínú ìgbàgbọ́ tí wọ́n ti tún jù ọ lọ. Mo ṣe báyìí, wọ́n á tún lè tọ́ ọ sọ́nà fún àtúnṣe tó yẹ. O ní máa fi ìgbé ayé rẹ tan àwọn ènìyàn jẹ.
ohun tó ń ṣẹlẹ̀ ní ayé ìsìn nìyẹn. Wọ́n rí ẹni tàbí ìránṣẹ́ Ọlọ́run tòótọ́, ṣùgbọ́n ìgbé ayé ìkọ̀kọ̀ rẹ kò ṣeé rí. Ìgbé ayé ìkọ̀kọ̀ rẹ burú ju àwọn tó ń wàásù fún lọ. Ọ̀pọ̀ wa òde ago là ń fọ̀, a ò fọ inú ago tí gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ àti ẹ̀gbin wà, nítorí pé Ọlọ́run nìkan ló rí ọkàn, ló rí inú, àwọn èèyàn gan ò rí. Torí náà arákùnrin àti arábìnrin, yẹ ìgbé ayé rẹ wò. Ṣé ò tí ì já Ọlọ́run kulẹ̀? Ṣé Ọlọ́run ò tí ì bànújẹ́ lórí rẹ? Níbikíbi tó bá kù sí, níbikíbi tí mo bá kù sí, Ọlọ́run alààyè lẹ́yìn tá a bá jẹ́wọ́ tán tó dáríjì wá, á tún wa ṣe ní orúkọ Jésù Kristi. Èyí ni ọ̀rọ̀ Ọlọ́run. Ọlọ́run yóò mú wa dúró, yóò dì wá mú, ẹ̀mọ́ àti agbára rẹ̀ yóò máa ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Tí Ọlọ́run bá fi sí yín lọ́kàn láti bá wa share ọ̀rọ̀ yìí, ẹ bá wa share ẹ̀. Tí Ọlọ́run bá sì fi sí yín lọ́kàn láti má share ẹ̀, ẹ jẹ́ kó wà bẹ́ẹ̀. Ṣùgbọ́n tèmi ni pé ìwọ tó gbọ́ ọ̀rọ̀ yìí, èyí tó bá jẹ́ tiẹ̀ nínú ẹ̀, kí o mú lò, kí Ọlọ́run kó sì ràn ọ́ lọ́wọ́, kí Ọlọ́run kó ran èmi náà lọ́wọ́. Torí Bíbélì sọ pé ẹnikẹ́ni tó bá rò pé òun dúró, kó ṣọ́ra kó má bàa ṣubú. Lórúkọ Jésù Kristi, èmi pẹ̀lú rẹ àní ṣubú. Níbi tá a bá sì ti ṣubú, ẹ̀mọ́ yóò ràn wá lọ́wọ́ láti ṣe àtúnṣe ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ ṣeun púpọ̀.